fun awa tan wa oko aba wa tan wa ya o for single and sashi on le leyi wa fun bien yi ko gbo video yi de pare ko balẹ mo to fe se ko le wulo fun dada amọ jọ nitori olohun share video mo fun ti to bi olohun mo fi bi wa e share e ka won yan di anfani e so ti yo e ba mi wa e fo ton pe ni ewe odu ati ton pe ni efo ebolo amọwo to nje bere efo odu ati efo ebolo e share video yi ejo te ba ti wa get efo mejeji e wa wa orisi nkan meji ni ma juwe fun yan ite ba won pe le lo ninu e amọ ejo share video yi to yen lomi won ti fa mi si lara pe ko te ni roko fe debi pe yo ri ya o fe won ti fa mi si lara be poko ni ri fe amọ to ba lo le yo break gbogbo e kuro wa roko wa ri ya o soti so te ba so wa get efo mejeji yi e wa o se dudu sinu e ke wa gun papo efo odu ati efo ebolo yi e gun papo to se dudu te ba ti wa gun papo tan e wa pa adiye akoko kan so fun obirin adiye akoko ni akoko fun obirin e pa eyokan adi te ba ti wa pa adiye akoko yi fun tobirin e wa to eje die ninu kinadi te pa e fi po ose te ti se kale yi e fi po to ba je pe okunrin ni e pa abo adiye fun okunrin abo adiye fun okunrin ma gbe sira won ako le fe pa fun akoko adiye le fe pa fun obirin abo le fe pa fun okunrin te ba ti wa pa eje die le nidi e ro je die sinu kini ose e fi po papo e fe ma fi we ni o daju olohun pese oko bi olohun si pese iyawo fun ni ti won ti fi ami buruku sara pe ko ni ri ile oko gbe ko te ni loko ni debi ko yo ile oko gbe amo se mo pe yo ki n se ko si ewe iwa o ewe iwa ko si o bi won fun ni ewe iwa pe eleyi ni wa fi je ko ni iwa giri ti wa fi de ile oko afi to ba won ni iwa iwo to ni iwa buruku afi to ba won lati fi wa buruku le lati fi ri ile oko gbe abi lati le fi je ki iyawo jo ko si le fun e o tan ko si pe nikan fe so pe ewe eleyi ni wa lo iwa yo mo tan yin ni o won a ma tan yin ni so amo koko fi ri oko ore amo wa ku si olowo lati ma je ko le lo lati fi ri iyawo wa ri o ku si olowo lati ma je ko le lo nitori to ba ni iwa gidi lati fi di mole so lẹ́yìn náà ẹlẹ́ẹ̀kejì tó kù tí mo fẹ́ sọ owó ni eléyìí inú pàrà la máa dà sí ẹjọ́ ẹ ṣe ẹ fídíò inú pàrà la máa dà sí cinnamon stick powder ẹ lọ kó kúnná dáadáa wọ́n ta powder ẹ náà tó báyìí pé fẹ́ ra igi náà fún ara yín tẹ́ ẹ lọ lọ nítorí àwọn mi ti máa ń mí sí powder yẹn so tẹ́ bá ti wá lọ tó kúnná dáadáa ẹ wá sí salt iyọ̀ tẹ́ iyọ̀ òkun tán tó ń pè tí òkun gangan the fresh one iyọ̀ sea salt ẹwà mìsẹ̀ papọ̀ mọ́ cinnamon powder yìí ẹwà dà sínú cream kẹ máa fi para kò jù bẹ́ẹ̀ lọ agbára ọlọ́run abáyín lára mu àmọ́ ẹjọ́ ṣe é fídíò yìí ìwọ tó jẹ́ pé nǹkan tí mo bá ń sọ lórí fídíò mi kò tẹ́ lọ́rùn dandan kọ́ ni kò kọ́mẹ́ǹtì o ṣé ti yé dandan kọ́ ò torí àmọ́ ọdún yín èyí náà lè padà ṣe kíni lè kọ́kọ́ mọ́ ń ṣe o àmọ́ kárí mi ayé ó wà fún yín o sàmọ́ àlékún.